abe glory olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa mi o la la baro koko wa sore emergency. Mo ti de Oluwa so fun Jesu ki Jesu so fun emi mimo ipo ti mo wa yi o te mi lorun ni mo se wa ipo ti mo wa yi o te mi lorun ni mo se bebe o ti to akoko wa de mi se mi o la la baro wa sore emergency ile olorun mustafa mi o la la baro wa sore emergency kile oni o potosu ke wo de ke ma sanga pa duri ni su ti na pa o Anybody today? The gaga who tembe fi hutabas twara bin na jalafaru bika uraba no say olori ogun aye re loruko Jesu ope ma deba je ki olorun alafia ki o wa pelu gbogbo eniyan to ngbo hun mi emi kede si eti gbogbo eda bi iwo ba gbagbo owo olorun ati agbara re ase lati oke wa ko so kale ko gbe owo loruko Jesu amen emi gbadura ti abari agbara kan tin ba orire ajo ta bara agbara kan tin yo lenu ta bari agbara kan tin ta kan gba pelu ogo abawaye re loruko Jesu orun ma ba wi loruko Jesu amen o ma ri anu gba amen olorun ma be owo amen aye re adide amen wa de je amen Jesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati jo Cedar Creek Golden Church Land of Reality ti olujo wa ni Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan. Amen. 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 Jesus.
Oluwa wa. Amen. E kaabo si abala la loruko Jesu ti Nazareti e ori anugba. Amen. Abrojide e ka ron be o. Ojuma ori apostle. Se daada le wa. Adupe lowo Olorun sir. E mo ti wa labala la. Be ni sir. E ba mi wodo yin. So, ala ni awon iranse lati won de nfe itumo. Eni akoko so pe loju ala ohun. Ohun pelu awon kan jo pejopo. Oni sadede lo n ba ikoko du ni owo ohun. Oni bo n se ri be ohun wa junu. Bo se julo awon ton jo pejopo wa daun lo n pe wo mo beru. Oko re to ti ko sile ri ohun lo ran wa ni ise yi o lo n de taji be oko re to ti ko sile lo ran ni se na bo to o ti ju koko yen lo ju na eh asiri ni yen ni pe oko to ti ko sile yen ogun kan ja lati be lati gba yen ngbo ti ju nu ogun yen se ni o fe ko mo pe ogun to ja ogun kan ja lati bi to ti lo ko tele sugbon ogun yen ti se e wa gbo mi dada gbogbo iwo ti ogun ti ja lati ibi kan wa lo ni ogun yen se wole. Amen. E ba wa elomi arakunrin so pe loju ala ohun oniyawo ohun ji ounje bu ninu ile si ounje ti o ti to nkan tele olowa lo gbe fun lan odo awon pelu apisa lorun re oni bo tin yo lolo na yo tele o lo nde ka mo be ibe ohun lo ntaji si e owe lala owe ni ala ile to wa yen ko pale mo ewu e mo ko kuro nbe won ko ere re ninu ile yen o ko fa e ko kuo ninu ile yen owe ni o se pe boya kankan be laarin landlord ati yawo re ko sugbon won ko ere enu ile na ko ku nbe. Yes ala to gbeyin fun toro yi o ile so pe loju ala ohun po eja lenu pelu nkan to dabi igbale o ni ohun wa gbeyin ju ati pa eja na titi titi o ni sugbon ori pa ti eja na to fi sa ogo lo ah ko gbadu adada fun abo lori awon eso e ologun omo kan be lowo e ologun omo kan be de pa ara e lo ti jade ologun omo ati olokiki ni amo ko gbadu adada fun abo lori omo na to mo a fe fi yen gbadu a fun gbogbo awon abiyamo ati awon omo ologo wa tewo siwaju abi ko gbe owo esori now eyin abiyamo te bi omo ologo eyin atewo yin siwaju emi soro ni oruko Jesu gbogbo omo ologo to n gbo mi loruko Jesu wa ri ogo re lo amen wa abiyamo to bi omo ologo eyin da esa mi emi gbadura ni oruko Jesu ti Nazareti ogo omo re o ma soju re amen ogo omo re jade amen ogo re jade amen ira ne tu ma amen wa de se bi o amen Jesu oluwa wa amen ara ti mo ni do ti ma fi bori ota mi ida sego ti mo ni do ti ma fi bojo ota mi je iwo sala lagbara o to bori ogun to de gogun fagbara re han lori mi ki ni se bi oba Olorun gbo adura Olorun re se bebe O se bebe Olorun re se bebe Olorun se bi oba gbo adura Olorun re se bebe Kikida ko gboran kiye re si Olorun re se bebe Pelu igbagbo to daju Olorun re se bebe Olorun si do cry gbo adura Olorun re se bebe Emi awon woli Emi bro gege bi woli ti aran si o Mo soro bi apostle ti aran si o ti eni ko gbagbo temi ni ki soro jade mo wi loruko oluwa ti o da aye ati orun pe aye re adide amen oh loruko Jesu ti Nazareti aye re adide amen aye re ma dide amen aye re ma dide amen gbo mi se o ti ni eso pupa yen ni owo re itumo eso pupa yi ni ana lo sese bere si ni ye wa afi gba tolorun ba soro ko le ye eniyan oluwa so wi pe awon asayan eniyan awon ologo asayan eniyan ni ohun pe lati mu eso pupa ni dani je ko wa lowo re tori pe oro ojo adura be si je ba ti gbadura awon mu dani yo wa lowo re ile majemu re yo wa lowo re ohun to fe se to fe gbe ni aye se to fe se loke epe o se pataki uri abaruda tere madiga faru emi soro bi woli olorun alaye kiki ko gbagbo ne loruko Jesu aye re adide amen igbara o san ju eboruru ife ti sile o san ju oragbo bi iwo ba gbagbo emi soro bi woli
Olorun alaye mo ni aye re ba dide amen aye re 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 dide amen gbo mi dada mo fe so awon kan meta to se pataki mo de fe ko di mo okunrin kan be ni inu bibeli a oga papa o ni reti ma tori pe ipo to wa ipo igbagbe ni ti o ti sire ti fun eniyan eni to ba ti ju si ti mo le awon agba abi to ba ju si ewon gbere ireti re o po mo olorun nikan ni ireti re se ri ewon to fi joseph si ko si ewon ti adajo dajo e wi pe o lu odun meta o lu odun mewa o lu ogun odun rara o ne kabiyesi lo pase e lo fi sinu tubu eyi to wa nenu e lo fi pamọ sibe so yara ipamọ ni to ba pe jade to ba ranti e ta ma pe jade o boya fe lo ge ori e abi fun kan mi so ireti e ti pe amọ nigba to lohun ma de olorun na wa gbara o na wo iyanu ase ti joseph o ba jade kuro ni ogba e won ase yore wonu afene ase kabiyesi yo papa bo ka o ka oniwura ti nbe lowo re yo fi si owo joseph ase itan joseph yo papa yi pada emi o mo boya gbo emi wi loruko oluwa ti o da aye ati orun aye re ma fo amen marudina yakarua le sari banoha mo ni aye re ma dide amen aye re ma dide amen olorun to ranti joseph to apaje ko le ko ri wi pe oro mi papa ja so pe aye mi pada tun lado ah ibanu je mi igba kan erin lo pada wa ja se arakunrin o papa konrin amen arabirin o papa konrin amen ebi o ma condition to wa abi mo ni gbagbo ninu olorun olorun ti mo gbekele ti mo npe ti mo down o le sese ko mo jeun aransun mo ju oni o le sese ko mo mo to fi jeun laaro yi o le sese ko fe jade ko mo sowo oko eyi ki se opin eyi ki se opin yo papa dara fu oni mo ni awon eniyan eto e pe won ti ropin to ro ko ti tan to lo papa wa ya lenu arakunrin kan ta jo ngbadura ni odun melo kan seyin nigba to ya o lo wo le gbadura mo o la dua ti su a de ba soro titi sugbon o ko olowo gbadura mo sugbon ko tin ta de se ju ka papa ma ran leti a jo gbadura ni kan bi odun mewa seyin o de gbadura bi odun meji odo re wo si sugbon nigba to sa lo o lo tun o lo osi ko si nkan kan o tun wa pada wa bi odun kan seyin nigba to pada wa wa so fun pe ko ona mira o si ma adura ni opa kristiani lati ba olorun ni teyan ba gbadura ko ma padura yen to ngba yi o ko gba pe o ti gba o de ma ba reti imuse ninu aye a de ba soro o de gbo ni ojo kan e gbo mi dada so mo fe ki o ma ni akitiyan ninu igbagbo re ma ni akitiyan ninu igbagbo re nigba to wa bere si ngba ta je jo soro o wa ni igbagbo ninu olorun e je mo yi pe o na wa bere si dara po mo awon ti gbo iri owuro o wa gbo iri owuro o le de kan lo so pe ko won to ma gbo iri owuro o wa di pastor to mo ba won para lo ba baba yi be ni e je mo pe ni ojo kan nigba kan ta ni ka gbadura ka lo mantu mantu na lado ta fi gbadura fun ojo meje o de gbagbo o ni e de kan to ti reti ran lowo lowo e ti pe ti pe sugbon te ni yen o sanu e o lo wa gbagbo o wa mu mantu yen e gbo mi dada mo fe ko develop ara e titi iwo papa o fi mo wi pe olorun wa laye re olorun le lo develop yourself ma wo ara re niran ma wo ara re lasan o ki se yan lasan sugbon o nilo ka ma guide yen ni o gbodo ni igbagbo ninu olorun ma yen de ni igbagbo o de mo mantu re o de fi gbadura o lo fi se akachief lo sodo eni to le ran lowo e je mo pe nigba to ma ba mi soro ni 4 days ago ma yen o ti wa ni UK ba se soro yi e to gbadura ko ro padura o le gba condition wo lo wa to wa wo pe to bu ko se se mo yo papa se se o je mo pe Nigeria te
rò pé ti tán fún yìí kò tán fún Nàìjíríà o yóò pàpà dára fún Nàìjíríà bẹ́ẹ̀ sì rí ṣe bí ọlọ́run ni it's just a matter of time ẹ jẹ́ ká gbàgbọ́ ká máa fẹnu àdúrà sọ ti Nàìjíríà God bless Nàìjíríà ẹ jẹ́ ká máa sọ bẹ́ẹ̀ yóò pàpà dára fún Nàìjíríà tó bá dára fún Nàìjíríà ibo ni ìwọ yóò wà ṣùgbọ́n ìwọ pàápàá mọ̀ pé ìwọ gangan pé condition tó wà yìí ọ wà bẹ́ẹ̀ ni ó dẹ̀ padà jèrè ṣùgbọ́n jẹ́ kí máa tù yẹn kọ́ wà lọ́wọ́ tó máa gbàdúrà ìyẹn nìkan kọ́ má gbàgbé pọ̀ ń gbàdúrà sí ilẹ̀ májẹ̀mú má gbàgbé èso pupa nì tí olúwa pa láṣẹ òun náà láòtún lò nínú program lónìí tí àná mọ̀ lágbára o ó lágbára débi pé àti chéji venue. Ṣebí ọba o ṣebí ọba o ṣebí ọba o ṣebí ọba káyé ti pàṣẹ mi gbé ọga ṣebí ọba ọlọ́run o ṣebí ọba o ṣebí ọba ọmọ ẹsẹ̀ mímú sábà bàbá ṣebí ọba o káyé ti pàṣẹ mi gbé ọga ṣebí ọba. Ṣebí ọba o ṣebí ọba o ọlọ́run ayọ̀dẹ́lẹ́ bàbálọ́lá o ọlọ́run mọ́sẹ̀ orí mọ́ládé o ọlọ́run apostle SMO Mustafa ìpè tó ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ o ṣebí ọba o ṣebí ọba o káyé ti pàṣẹ mi gbé ọga ṣebí ọba ọlọ́run o ṣebí ọba o ṣebí ọlọ́run orí mọ́ládé o ṣebí ọba o ṣebí ọlọ́run ayọ̀dẹ́lẹ́ bàbálọ́lá o. Mo kéde fún gbogbo ẹ̀dá tó láǹfààní láti gbọ́ mi lóòwúrọ̀ kùtùkùtù yìí ìwọ yóò gbóhùn mi tó o bá gbàgbọ́ tó o bá lè ráàyè ṣe lórúkọ Jésù ọlọ́run ìgbédìde kó gbé ayé rẹ dìde. Amen. Mi ò mọ bí tí o ti ń bèrè àánú lórúkọ Jésù ọlọ́run àánú lórúkọ Jésù kó fàánú gbé ọ dìde. Amen. Lórúkọ Jésù kì í ṣàgbára wa. Amen. Orí mi sókè ọlọ́run mi. O wa sada dua lowo lowo o pariwo Olorun iran lowo iran lowo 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 o ya ko gbe aye mi dide sada dua o pa Jesus o pa Jesus o pa Jesus e mi mi mo lọ́wọ́ Jésù Kristì ó ní a máa képè ó náà látún képè láàárọ̀ tí ó dá wa lò ó pariwo ọlọ́run ìgbédìde o ọlọ́run ìgbédìde o mo ti gbé ojú mi sókè sí ọ ó yá dá mi lọ́ọ́ sọ́dà dúrà. Orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù ẹ̀mí mímọ́ o. Ìrànlọ́wọ́ lọ́wọ́ ni mo ń bèrè fún ayé gbogbo ètò èèyàn tó ń gbọ́ mi lórúkọ Jésù ọlọ́run ìrànlọ́wọ́ kó gbé ayé rẹ dìde. Amen. Tí o bá gbàgbọ́ èmi ò mọ bí tó wà èmi ò mọ bí tó ti ń bèrè ìrànlọ́wọ́ bóyá owó ọkọ ni bóyá owó aya ni bóyá owó ọmọ ni èmi ò tiẹ̀ mọ bí tó ti ń bèrè ìrànlọ́wọ́ lórúkọ Jésù ọ̀run dá ọ lóhùn. Amen. Mọ̀mọ́ bàbá sàmí dáadáa lórúkọ Jésù ọ̀run dá ọ lóhùn. Amen. Tí o bá lè sàmí méje pẹ̀lú ìfòsókè mọ̀mọ́ bàbá ọkú sísá tó ń bọ́ mi ládùúgbò yẹn tó ń gbọ́ mi nínú ilé yẹn lórúkọ Jésù ọlọ́run ìrànlọ́wọ́ ìwọ ni mo pè sọ̀kalẹ̀ láàárọ̀ kùtù ó yẹ kó gbé ọ dìde.
si ni se bi oba etu ya ya jade ma bo si bi agbara gba iso ja agbara nlayi Ondo State fire for fire open air crusade on bere lojo Tuesday ojo kejila titi won Friday ojo kedogun osu ta wa yi lori papa isere our Savior Anglican Primary School Eso Ondo City ago mere role ni so ji bere lojo ojuma bari Tuesday October 12 titi won Friday October 15 odun yi ajire re agbaye ni apostle Dr. SM Mustafa JB papa se bi oba atawon kaka You want a man testimony? October, you want to celebrate your Jesu to Balewa. Yeah, the day togo togo, the day tija tija, the day no abalara, the day alarum me, go watch your walk for coming, the day togo togo. Dide tija tija dide ninu agbara re dide olorun mi ko wa sinowo foko mi dide togun togun dide tija tija dide ninu agbara re dide olorun mi ko wa sinowo foko mi now a fe gbadura meta adura meta ni a fe gba e gbo mi dada bibeli pe ki oluwa ki o dide Kiona melowo ibi kan ni dide ki o tu awon ota mi ka Psalm 68 verse 1 lo so be now awon fe gbadura to ba ti di pe olorun dide si oro eniyan ogun se ni apabe e o pariwo oluwa dide nitori oro mi ma je ki aye mi o ra koro mo o ya gbua oluwa jesu oluwa jesu oluwa jesu e mi mo aye dide nitori oro aye mi Hola, ireti ati pe awon to gbakale agboti won gbagbe e won ranti e ni igba to wa njoba amo olorun ranti e e pariwo oluwa ranti mi loni ko gbe ogun mi jade o ya dua oluwa jesu oluwa jesu oluwa jesu e mi mo olorun se ke ba o ya ranti mi loni ibi se mi ti o ya ranti mi se mi ranti mi se oluwa ranti mi oluwa ranti mi e pariwo olorun to ranti Mordecai ni ojo ni oluwa ranti mi egbe mi soke o ya dua oluwa jesu oluwa jesu oluwa jesu e mi mo o se bi aba baba to so wa ni kai oluwa ranti mi oluwa ranti mi oluwa ranti mi oluwa ranti mi egbe mi soke e pariwo mi soke oluwa ranti mi soke e pariwo mi soke fagbara re han lori mi kin de se bi oba agbara ti mo ni do ti ma fi bori ota mi idasegun ti mo ni do ti ma fi boju ota mi je iwo sala lagbara wo to bori ogun to de gogo fagbara re han lori mi kin de se bi oba olorun musafa se bi oba pe e ko wa lati wa gba itusile pelu igbagbo to daju iwo sa ma bo tara ni seed of Christ church ogun to ba e de be ko ni ba e pada de le mo ogun agerara pe ohun keran agbara ti mo ni lo ti ma fi bori ota mi idasegun ti mo ni lo ti ma fi boju ota mi je iwo sala lagbara wo to bori ogun to de gogo fagbara re han lori mi kin
le se bi oba emi mimo o alagbara mo ran oro jade si aye iranse yi loruko oluwa wa dide amen mommy e fokan bale omo yin adide amen daddy e fokan bale omo yin adide amen a ma da ko lo yin pada amen olorun ma da soro yin amen e gbo mi dada loruko jesus ti nasareti mo ni itan ogo o nbo lenu re loruko jesus amen loruko mo ni be lo ma ri wa de se bi omo be ni yori amen jesus oluwa wa amen e mo gbagbe wi pe Oluwa panase ka mu eso pupa ta o fi gbadura gbogbo branches patapata ti aba ti gbadura e mo gbagbe e je ko ma wa ni owo yin number 1 e mo gbagbe pe ni ilu Eko program wa ni Amadia labule egba laaro yi bo ba ti da Amadia so pe o n lo ti se bi oba e o e ko dani eso pati nbe lowo re e mu dani e lo pade nbe foto omo re to logo ye e mu dani to ba je gbo omo re na ni ologo na e ko dani pelu igbagbo loruko oluwa omo re ajeyan amen ni olodo ni ilu Ibadan program o wa nbe e ko dani lo be o wa ni eran mu ni role be si ni o wa ni ogbere muslim role bakan na loruko oluwa aye yan dide amen ni ilu Ondo bakan na ipade adura olojo marun ti a nba bo hehe o ni agbara o de lo lowo to be ge ti bi ti a nlo tele awa sebe ta nlo tele for program a o le lo ati lo ni ojo meji sugbon a o le lo ni irole oni ibola ma lo a ma lo Ondo Boys High School ni field la yen la ma lo ni oni to ba ti de Igboro Ondo so pe o nlo si Boys High School ni Ondo nbe hehe won mu o wa be bo ro lokada won gbe o wa be bo wo moto won gbe o wa be o ma ni agbara latago merin lati wa nbe o de ma le e gba mi dada ni oruko olu aye re ma dide amen a pere igbagbo yen foto omo re ati eso pupa ti nbe lowo re e mu dani pelu le majemu ti a gbadura igbedide lowo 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 e ma gba pe o di 70 days bako la o fi gbadura na loruko Jesus aye ra dide amen aye ra netu amen ni ola lagbara olorun gbogbo bi ti e ti gbo radio te o ba ti ni DSTV oni Go TV tabi Star Time abi Play TV e ja pade la go maro abo ni iruwuro ni ola ni LTV gbogbo bi kibi to ba wa e ko number sile ma to pe lekan si ni one to ba je DSTV number re ni 256 ko sile 256 iyen fun DSTV ni Go TV 9090 ni Go TV ni Star Time 113 e ko sile to ba je Play TV 950 to ba wa ni ilu Eko kan si television si LTV gajo pade lago mahabo ni owuro la ni ori DSTV loruko Jesus aye ra dide amen ni Ibadan BCOS ma pade be e gba mi dada ko nene dara fun eniyan amo bi iwo ba gbagbo loruko Jesus aye re ma dide amen aye ra dide amen yo sogbo ma mura sile ni ose to nbo awa ni ilu osogbo ose to tele awa ni ogboma so oluwa lo mi ni se varudi allah yika gbogbo to ba fe da duro loruko Jesus o wa da won duro amen agba oro ko di omo amen le ri ase fun amen wa de se bi oba mo fi anfani ki baba wa won gba mi lalejo ni ana a lo sile won a loruko Jesus ti nasati agba yan kale loruko Jesus amen tani mo soro nipa the high chief akebule the oduwo of Ondo Kingdom awon ni alase Sun City FM ni Rondo loruko Jesus agbanya kale loruko Jesus amen ah loruko mo ni wa kale loruko Jesus amen ah won se gudugudu meje ah mo gbo itan baba yi inu mi de dun pupo awon kan ti won se ni Rondo loruko Jesus iyanu ma sele amen iyanu a sele amen iyanu a sele amura lati lo si odo kabesi ti Rondo maru adaha gbogbo en ton gbo mi e tewo bayi mo wu loruko Oluwa aye re ma dide amen aye ra dide aye ra dide o le ma dara fun amen adura amen Jesus Oluwa wa amen send message si ori number yi 080 820 88
88 loruko Jesu aye ra dide amen o de ma dara fun amen ba fi se olokan lati se oko fun ise ranse yi lati support awon programs won yi tolorun ba fi se olokan lati se be abo fe se da be wa re abo fe so re o fe ta wo ni lo re wo ko number e sile 30 32 67 02 85 Mustafa Solomon Moses do ma gbe jade ni Fort Bank loruko Jesu aye ra dede amen ma dara fun amen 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 ma dara fun amen ni November la gbara Olorun emura labuja woni nbo ni ilu Abuja e o awon special program kan be ta fe se ni Abuja a fe gbadura ani orde de Nigeria o gbodo gba atuse itaje sile gbodo dopin be si ni gbogbo oro aje wa o gbodo pada sipo egbo mi dada loruko Oluwa to da aye ati orun mo wi pe aye iwo to ngbo mi o ma gba atuse loruko Jesu amen ma dara fun o amen a mo gbadura fun gbogbo eyan lojo ebi oni ati ete se wedding and fashion aye ni anetu amen igbe we ra netu amen oni mu amen ra ma ja happy birthday happy wedding anniversary loruko oro ra dai amen da kon fun won happy birthday to you happy birthday to you happy birthday to you loruko Oluwa o ma dara fun o amen ya pere wa gbe si mi mo ile ma je mu ya mo ya si mo loruko Jesus ati ona ko ya si mo amen o ba bere po fe se loke pe tomo tomo olorun a da olorun amen mo no ma da olorun gbadura eso ti nbe lowo re mo lo tumo si ogo iye biye loruko Oluwa ogo re a jade amen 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 gbogbo ta ba lo bi apere gbagbo e je Jesus ko ya si mo amen si si agbara amen so ko gbi amen o ya ko gbi amen agbara amen ko le yan o ma dara fun ko se bi oba be ni yo ore dai amen ya so amen Jesus Oluwa wa amen o wa ko ju sele ka pelu aya so fun pe emi gangan lẹ̀rẹ̀ kan. Ẹ ti máa ń ṣe nìyẹn. Ọlọ́run ṣe bí ọba o. Ìrìn òwúrọ̀ lórí Mọ́mọ́wọ̀ LTV Channel 35 pẹ̀lú Apostle Dr. SMO Mustafa JP. Bàbá ṣe bí ọba. Ìrìn òwúrọ̀ lórí Mọ́mọ́wọ̀ LTV Channel 35. Ọ̀rọ̀ Ọlọ́run fún ìrònú pìwàdà, àsọtẹ́lẹ̀ àti àdúrà gbára lẹ́nu wòlíì láti fi ọ̀nà wa lé Ọlọ́run lọ́wọ́. Ìrìn òwúrọ̀ lórí Mọ́mọ́wọ̀ LTV Channel 35. Bákan náà lẹ̀ tún lè máa rí wa wò káàkiri àgbáyé lórí DSTV Channel 256, lórí GoTV Channel 90, lórí Starter Channel 113, tàbí Play TV Channel 950. Ìrìn òwúrọ̀ pẹ̀lú Apostle Dr. SMO Mustafa JP, ìjọ Seed of Christ Golden Church International, Airport Area, Ìbàdàn, lóṣù nígbòwò ẹ̀. Ìwọ náà darapọ̀ ní gbogbo aago 5:00 PM ìdájí sí 6:00 PM. Ìwọ gangan lẹ́ẹ̀kan.